bá mi Yẹmí Ẹlẹ́bùíbọn ẹ káàsán o. Ẹ rí i pé mo kí yín gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tó sì gbọ́ àṣà Yorùbá tó gbọ́yé. Yẹmí Ẹlẹ́bùíbọn ẹ rí i pé kíkí tí mo kí yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ̀yin lẹ sọ pé àṣà wa, ìṣe wa, èdè wa ó kún fún àpọ́nlé. Ṣùgbọ́n ohun tí mò ń gbọ́ táwọn èèyàn ń gbé káàkiri mi hàn bóyá òdodo ni o, torí mi sábà wo fọ́nrán onífọ́nrán tó yẹ tí bá ti mọ́ sáàkì bíbọ̀ káàkiri yóò bẹ̀rẹ̀ sí máa wí ìkúwì. Ṣùgbọ́n tèmi rí táwọn èèyàn sọ pé ẹ sọ wọ́n lẹ sọ pé ọmọ ẹrú ni bàbá wa ọba Olúwo ti ilẹ̀ Ìwó. Ọ̀rọ̀ yìí ọba tó bá yẹ pé ó bà mí lọ́kàn jẹ́ nígbà tí mo rí, tó bá jẹ́ pé mo sì gbà pé kò jẹ́ òdodo, ìmọ̀ tó bá jẹ́ òdodo ọ̀rọ̀ náà kù díẹ̀ káàtó, ó sì wúwo ju ẹnu yín lọ sí bàbá wa ọba Olúwo ti ilẹ̀ Ìwó. Torí pé kò sí irú ipò tẹ́ lè wà, kò sí àyè tẹ́ lè dìmú, kò sí bẹ́ẹ̀ ṣe lè kàǹkà tó tẹ́ tóbi tó, ẹ̀ kàǹkà tọ́bọ Olúwo, ẹ̀ tóbi tọ́bọ Olúwo. Kódà iyì yín láwùjọ ó kéré sí tọ́bọ Olúwo pọ̀. Ẹ má sì mí gbọ́ o, n sọ pé ẹ̀ tóbi ẹ̀ kàǹkà lọ́dọ̀ àwọn tí jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tẹ́ ẹ jọ wà gẹ́gẹ́ bí wọ́n rí gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn wọn. Ṣùgbọ́n láti wá máa fẹnu yẹpẹrẹ ọba Olúwo lọ́ba aládé, ẹ lè mọ dádé ṣùgbọ́n adé tí yín èsàdé ọba, adé ìṣẹ̀ṣe lẹ́yìn ń dé. Olúwo ọba àlùládé, ọba tó sì bá Olúwo ọba lórí gbogbo àwọn tí wọ́n ń gbé nílùú àtọmọ ìlú àti àlejò. Olúwo sì jọba kan tó yẹ pé kì í sọba téèyàn mọ́ rí fín. Ẹ ń bá fẹ́ kan àbùkù tí ó yẹpẹrẹ ara rẹ̀ kó rí Olúwo fín tó bá wá dé wò kó wá jẹ́ káwọn ọmọ òkò yọrí bọ́ta kó jẹ́ wọn róhun. Ìgbà wọn ni ó tó mọ̀ pé àwọn ọmọ òwò nífẹ̀ẹ́ ọba wọn, wò sí ìfọ̀rọ̀ ọba wọn ṣe gẹ́gẹ́ bí Olúwo ní èsè fọ̀rọ̀ àwọn ọmọ òwò ṣe ní gbogbo àyè tó Olúwo bá wà àti gbogbo tó Olúwo bá ti ń sọ̀rọ̀. Bàbá wa Yẹmí Ẹlẹ́bùíbọn ẹ dákun torí t'Ọlọ́run, ẹ̀yin ni ẹni àgbẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́, ẹ dákun torí t'Ọlọ́run, mo fọ Olódùmarè bẹ̀yìn, ẹ dákun. Àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yẹn gbà mí wọ́n lè máa sọ̀rọ̀ kòbákùngbé láti fi tì yàn kéèyàn ó lè bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tó wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ ayé ó gbọ́rọ̀ yín. Tó bá kọ wájú sí yín kẹ́ẹ̀ta, tó bá kọ̀yìn sí yín kẹ́ẹ̀ta, tó bá kẹ́yìn nìkan kẹ́ẹ̀tèrò ara yín pa. Ẹ má jẹ́ àwọn èèyàn máa sọ̀rọ̀ sí yín lẹ́nu bàbá o, torí àgbà tó gbọ́n sásá ni yín tó sì mòye tó sì mọ̀ràn nìyí o. Ẹ dákun torí t'Ọlọ́run, èmi ò bú yín o, ọ̀rọ̀ ọmọ lèmi wá fún yín o. Olúwo ẹsẹ̀ tí èèyàn máa kàn lábùkù àgbọ̀ dalẹ̀ o.